bàbá mi fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó lé ìyá mi. Èmi ò tiẹ̀ mọ̀ pé bàbá mi àti ọ̀rẹ́ mi jọ ní àjọṣepọ̀ o. Ọ̀rẹ́ ọmọ mi ni. Àwọn méje kí n tó yín jẹ́, mo ti fall in love pẹ̀lú ẹ̀. I know my age, mo mọ age mi. Ẹgbẹ́ ọmọ mi ni kódà àkọ́bí mi jùlọ. Àmọ́ ìfẹ́ ò mọ̀ age. Èmi kò mọ nǹkan tó yẹ kí n ṣe. Àmọ́ ọmọ yìí máa ń gbé mi débi tó yẹ kó gbé mi dé. Ọmọ yìí ni mo rí obìnrin tí èèyàn wà ní orí ẹ̀, téèyàn tó dàtàn tó ní baby don't stand up, you have to rest on my chest. Àǹtí Ṣeun, ẹ má jẹ́ n tàn yín, mo gbádùn ọmọ ìjú ìyàwó mi lọ. Pékélépékélé ó máa sọ fún mi pé o mọ̀ pé bàbá rẹ̀ ń bá ọ̀rẹ́ rẹ̀ lájọṣepọ̀. Ìwọ ló mú ìyàwó fún bàbá ẹ̀. Àmọ́ kò sí wàhálà ń bẹ o, kò sí problem ń bẹ. The problem is on my head. The problem is on my head. Okay, bọ̀dá mi, ẹ jẹ́ help me. Ẹ jẹ́ bá mi toast Bolanle. Ẹ ask her out. Tẹ́ bá ask her out, ó máa fall in love pẹ̀lú yín. A lè dáàdì lọ́rùn sílẹ̀. No, are you saying? Obìnrin dáàdì ti bá lájọṣepọ̀. Àti dáàdì àti Bolanle, wọn ò mọ̀ pé mo mọ̀ pé àwọn jọ ní àjọṣepọ̀. Àmọ́ mo ti ká wọn. Ẹ jọ̀ọ́, help me. Okay, Bolanle, mo like ẹ gan. Ojú ọmọbìnrin tó wù mí. Mo dẹ̀ fẹ́ fẹ́ yín. Are you sure? Yes. Àbúrò mi, ọmọ gẹ́gẹ́ Bolanle yẹn ajá ni. Àjọ̀dọ̀ sí pátì láàrin àwọn ọ̀rẹ́ mi. Ó dẹ̀ gba nọ́mbà ọ̀rẹ́ mi bíi 3. I can't even pretend anymore. You know I don't like her from here to that place. But story tiẹ̀, àti story ti mommy. Can't even happiness no marriage o. But girl don't worry. No, I can't cope. So, you are the brother. I play game lim lórí ni. So, I play game lim lórí ni. No problem. Ọlọ́run gbọ́, tí n bá ti fẹ́ bàbá ẹ̀, kó pè mí normally. I'm going to marry your father, and there's nothing you will do about it. Ṣé rí tàn yìí? Bàbá gangan ló wá bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni kò sọ fún mi báwọn ṣe ń bọ́mọ ìsún. Àwọn sọ fún mi báwọn ń bá lájọṣepọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé rán mi, mo gbọ́dọ̀ sọ fún yín bí ó ṣe ń lọ láàrin wọn. We're going to enjoy it. Gbogbo náà ni Bolanle. Kò ṣe ọ̀rẹ́ ọmọ mi mọ́. Bolanle. Stay tuned. Ẹ má worry. A máa jọ enjoy ara wa ni. Sherry, this is my real face. Gbogbo ẹni tẹ́ máa ń pàdé mi. Ṣẹ́yìn kọ́ lẹ máa ṣe program ní kinní kan. Ṣẹ́yìn kọ́ lẹ máa ṣe program ní kan. Èmi kọ́, ìkejì mi ni.